Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ ẹni tí ó ṣèwádìí lórí àwọn òwe àti àwọn ọ̀rọ̀ Yorùbá, kí ni àgbọ́yé yín àbí kí lẹ lè sọ fún wa àbí báwo lẹ ṣe lè ṣàlàyé òwe Yorùbá tó sọ wípé a kì í wo ago aláago ṣiṣẹ́? A kì í wo ago Ago aláago. aláago. Lákọ̀ọ́kọ́, ó yà mí lẹ́nu pé olóòtú mi mú ọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni pé orí ètò Má Sòyìnbó lẹ wà. Ẹ lè sòyìnbó ń bí. Ẹ má bínú. Yorùbá tó sọ pé a kì í wo ago aláago ṣiṣẹ́, òwe ìmọ̀ràn ni òwe yẹn. Ó dẹ̀ jẹ́ òwe àkíyèsí. Tẹ́ bá wo ago àti bí Elédùà ṣe ṣẹ̀dá ọmọ èèyàn, àsìkò oníkálùkù yàtọ̀. Ẹlòmíì á lówó láàárọ̀, ẹlòmíì á lówó lọ́sàn-án, ẹlòmíì á lówó lálẹ́. Àti pé iṣẹ́ téèyàn ń ṣe láàárọ̀ ó lè má ì jèrè ẹ̀. Ó lè jẹ́ wípé àárọ̀ yẹn gangan ọwọ́ ẹlòmíì máa ti yá ají, wọn á nẹ́lòmíì ọwọ́ ẹ̀ jí sówó. Ẹni tí ọ̀rọ̀ wá tí rí bẹ́ẹ̀ fún ni Yorùbá ń sọ wípé kó máa wo ago aláago ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn òwe Yorùbá kan tún wà náà tó tún ṣe pé tá a bá gbé wọn yẹ̀ wò, ohun tó ń sọ yàtọ̀ sí ohun tówe yìí sọ. Ṣùgbọ́n wọ́n ní í ṣe pẹ̀lú àsìkò àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Fún bí àpẹẹrẹ, Yorùbá máa ń ní bí ẹgbẹ́ ẹni bá ti kúrò lágbo, a kì í tún gbọ́jó. Ìyẹn ni pé lẹ́yìn táwọn ẹgbẹ́ èèyàn bá kúrò lágbo, èèyàn ò tún ní bọ́ sí agbojó. Nítorí pé àsìkò yẹn àwọn tọ́jọ jẹ́ irọ́ àwọn ti kúrò, àwọn tọ́jọ jẹ́ akẹgbẹ́ wọn ti kúrò. Ìgbà yẹn kò ní jẹ́ ijó ẹ̀yẹ mọ́, ó lè ṣeé ṣe kó bọ́ sí ijó ẹ̀sìn fún, àbí? Bákan náà Yorùbá ti sọ pé ìgbà ara là ń búra. Ohun tí mo fẹ́ fàyọ nínú àwọn òwe méjì tí mo mú tẹ̀lé yìí ni pé Yorùbá mọ̀ wípé lóòótọ́ nǹkan lè máa jọra, nǹkan lè máa àṣeyọrí lè máa ṣẹlẹ̀ sásìkò kan náà fún èèyàn kọ̀ọ̀kan. Ṣùgbọ́n níbi ìgbìyànjú, èèyàn lè kọ́ṣe àwọn tí wọ́n ń ṣe dáadáa nídìí iṣẹ́ tí wọ́n jọ ń ṣe. Èèyàn lè máa retí èrè bíi ti tiwọn o, ṣùgbọ́n níbi ìgbìyànjú pẹ̀lú ìrètí wípé téèyàn bá ṣe iṣẹ́ ẹ̀ dáadáa, bó pẹ́ bóyá bórí bá pẹ́ ńlẹ̀ á jìrẹ̀. Téèyàn bá fi ago aláago ṣiṣẹ́ nírú yẹn, ó máa bọ́ sí. Ṣùgbọ́n wípé èèyàn ń lé àwọn ẹgbẹ́ òun ti ra mọ́tò, àwọn ẹgbẹ́ òun ti kọ́lé, àwọn ẹgbẹ́ òun ti ṣe gbé, àwọn òun náà fẹ́ ṣe wá ń sáré ní àsápajúdé, ìyẹn ni kò dáa. Òwe Yorùbá, òwe tó ṣe tán láti kọ́ wa lọ́gbọ́n ni tá a bá ronú sí dáadáa. Kì í ṣe wípé àwọn òwe Yorùbá ń takora wọn. Ṣùgbọ́n Yorùbá mọ̀ wípé kò sí ọgbọ́n kan tó pin, ọgbọ́n ò pin síbi kan. Tó bá ro òwe Yorùbá síwájú, wàá tún rò sẹ́yìn. Yorùbá àgbà ni wọ́n nínú ọ̀rọ̀ ọgbọ́n. Kúdùsì Ọláńrewájú, ọmọ Òjìkùtù ni mò ń jẹ́. Ìwádìí àti ìtọ́pinpin òwe Yorùbá tí mo mú níṣẹ́ ni wọ́n ṣe torí ẹ̀ ń pè mí ní bàbá òwe. Olóòtú mi, kí lẹ́yìn ò dárúkọ yín fún ara lé? Orúkọ tèmi ni Ọmọfọláwẹ̀ Ṣónibárẹ̀. Títí dìgbà mi, ẹ jẹ́ ká tún ríra. Òjìkùtù ni mí o, kí aláwọ̀ tòótó tí ń fojú ojú wọn dáwọ́ raṣọ tí a gbé. Ìlòkìkí bọ́ bá dì méjì ọkọ là ń wé. Fọláwẹ̀ yẹ ọmọ Òkòròdú ẹlùkún mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ aṣàlì jẹ̀jẹ̀. Kẹ́ni olóbìnrin rí òṣàmọ ní póríkè póríkè ẹsẹ̀ rí. Fọláwẹ̀ kò gbọ́ kò tọ́ kó má ra ohun rere. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé o.